Màláíkà tí ó gbàṣẹ di aago mẹ́fà. Láago mẹ́fà àárọ̀ tòní. Rúkọ̀yà ìlú. Ọ̀rọ̀ ìmọ̀ ni. Ọ̀rọ̀ ìmọ̀ ni. Ọ̀rọ̀ mọ̀ là ń sọ yìí o. Ẹni ọmọ lọ́mọ. Ẹni tí ọmọ ni ètí mà. Káwa ìsìbádù ni làwọn àfa kọ. Wọ́n ní ìmáàmù wọn sìn làwọn àfa kọ. Ìsìbádù. Kéèyàn máa sìn wọ́n. Kéèyàn máa sìn wọ́n. Lẹ́yìn Ọlọ́run. Èyí ò làwọn tako. A sọ pé kò sí tí ń jẹ́ mọ̀ yẹn. A sọ pé kò sí tí ń jẹ́ mọ̀ yẹn. Wọ́n ní káṣífà yá ìlú. Òun ni Suwali. Òun ni Suwali. Yóò máa sábìtì ní òun. Yóò máa sábìtì lónìí. Gbogbo àwọn ìmọ̀ yẹn. Gbogbo àwọn ìmọ̀ yẹn ìmọ̀ ni. Èyàn sì lè kọ́. Èyàn sì lè kọ́. Ó sì lè mọ̀. Ó tún lè ṣe ìsìdáàmù tó mara wọn sẹ́. Kọ́dọ̀ tún lè ṣe ìsìdáàmù tó mara wọn sẹ́. Àmọ́ ìsìbádù wọn ni àwọn. Àmọ́ ìsìbádù ni kásọ̀dọ̀ lọ́hùn làwọn ọ̀fẹ́ láàsìkò. Gbogbo àbá sọ̀rọ̀ lórí ẹ̀. Gbogbo àbá ìsọ̀rọ̀ lórí ẹ̀. Síra kan bẹ́ẹ̀. Imam Gasali ló kọ́. Imam Gasali ló kọ́. Wọ́n pè ní alimukisu min dollar. Alimukisu min dollar. Okay. Alimukisu min dollar. Baba, atani kitab.